ṣé ẹ̀yin rè níbí. kí ló ṣẹlẹ̀. kí lẹ fẹ́ gangan kí lẹ fẹ́. ọ̀dà ibi mo báyìí náà ó dá báyìí torí ìgbà bẹ̀rẹ̀ foundation lé mo mọ̀ gbà ìgbòde linted mo mọ̀ ìgbà ẹ ṣe dẹ́kìnì rẹ̀ mo mọ̀. because mo ṣe. ọ̀gá máa wọlé dẹ́kẹ̀ má dùn ẹ̀ ẹ̀gá rẹ̀ kí lẹ fẹ́. mo fẹ́ rí ibi ẹ ṣe dé yìí bí iṣẹ́ máa gbé kúrò yìí bí iṣẹ́ máa dàwó ìkànnì méjèèjì kẹfọ́ mú mo ní mo tọ́jú sí orílẹ̀ yìí. ẹ gbádùn ara yóò dà rárá ṣé wà ókè ṣá ókè ó dà ní pé ẹ mọ ọdún èèyàn tí ó ń ṣiṣẹ́ mi nínú ìjọba wọlé wo àwọn ọmọ yìí gangan mò ń lù wọn bí wèrè ni o àwọn tábìlì mi ò bá ká mọ fọlọ́pàá mú wọn ni ìjẹta bí làwọn ìyá méjì kan wá bẹ̀bẹ̀ nítorí kan rí ìlísọ àwọn ọmọ ọmọ. Banji sókè. àwọn ṣé gbà láyé. sókè àgbàlagbà ni wọ́n. èmi ọwọ́ sọ ló ń bá sọ̀rọ̀ báyìí. bàbá ẹni sùúrù sà ẹ jọ̀ọ́ èmi ni mò ń bá yín sọ̀rọ̀ pọtẹ́sìkìsà ẹ má jẹ́ ká waste àkókò nínú ọ̀rọ̀ yìí mo gbọ́ tẹ̀sán pé wọ́n máa gbé bí kúrò ní àwọn máa dalé ìwó ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ béèrè nǹkan lọ́wọ́ yín náà ẹ̀yin gangan tó bí ìgbà wo ni tẹ̀sí ń gbé àdúgbò yìí. ó ìjáde secondary school ni mo ti wà níbí. ọ̀gá it's okay. ẹ jẹ́ má bínú sàṣẹ́ lè jẹ́ ká rí paper I mean proof pé ẹ̀yin lọ níbí. wo ó mèrè sọ́ọ̀bù lọ́wọ́ òòṣà pépà ṣé ìlú òòṣà èsì ń jọ ó ṣàrẹ nílẹ̀ ńgbọ́ mo dẹ̀ rí nǹkan mọ̀ bí mo máa wú. náà pẹ́ sí ẹ̀mú ló náà pa ìsànwó ni kẹ́yìn ò bá sick ẹ kò wọ bí ẹ̀wọ̀n kí mo ti ń ṣe súnra àtàrọ̀ mo rí pápálàgbà ní àyẹ̀ láti àdírẹ́sì issue pẹ̀lú respect tó àárọ̀ fẹ́ dàgbà but yìí tẹ́ ń sọ ìkòyè mi òòṣà ló níbí ṣe òòṣà ló fà á síbí àbí òòṣà ló nílẹ̀ nǹkan kan wọ́ọ̀rì yín ẹ jẹ́ rọra máa lọ jẹ́ kẹ́ má disturb ó yẹ máa lọ bá. bẹ́ẹ̀ máa gbọ́ kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀ kò dẹ̀ ní gbọ́ kẹ́ ẹ má gbọ́ máa wú nǹkan ìmórí mọ̀lẹ́ níbí. ó máa wúlé mo ti wí yẹn. kálí ń bá wú. ẹ kúrò bí kẹ́ gbọ́dọ̀ jáde bá sọ pé ẹ jẹ́ ibi tẹ́ ẹ wọṣọ ìhòòhò lẹ́ẹ̀ máa rìn àbúrò fẹ́ yá péré. àkótí ìyanu stop it àgbàlagbà ni wọ́n. stop it bàbá ẹ jáde kó mi sẹ́ ẹ dẹ̀ máa lọ. mú ẹ máa wúlé mo wí yẹn. ẹ ṣe ní ìjọba ilé ọ̀nà ìjọba. ẹ yá wèrè tọ́ba bí rẹ̀ tún padà àbí ẹ pàdé àbí tó gà bá ti lọ ọ̀gá tẹ̀ bá bí lọ fún láyé yẹn. ó ti tó sókè. ẹ ní jẹ́ ẹ ní ṣerú ẹ̀ mọ́ láyé yẹn orí tó burú yẹn orí tó burú. a gbọ́dọ̀ gbádùn wọn láyé. káfílẹ̀ wo yẹ ká gbé yẹn tì géètì yẹn ọ̀rọ̀ géètì mò ń bá lọ ká parí ẹ̀ géètì ò ní sí mẹ́yẹn mọ́ ẹ̀ ń tó nílé ìbí tó fẹ́. ọwọ́ṣọ́ àtàrí àjànàkú kì í ṣẹ̀rù ọmọdé ọwọ́ṣọ́ àtàrí ọwọ́ṣọ́. ẹ Fìjàbí ọ̀rọ̀ bàbá àlọ́ wá sí site èmi dẹ̀rẹ̀ mi fẹ́ finá sórí òrùlé sùn torí mo tún ti ń lọ sí Ìlọrin mo ní sẹ́ńbẹ̀ kó má dàbí pé èèyàn kọ́ ìgbìnà kí ló wí bàbá ẹ burú tó bẹ́ẹ̀ mo gbé mo gbọ́ oṣù ọ̀ kí wàá ni mo lè ṣe báyìí kí ni mo lè ṣe. That's good. It's okay. Fìjàbí no you have to ṣe sùúrù Fìjàbí no ẹ ṣe sùúrù thank you yeah Fìjàbí ẹ ṣe thank you ọkàn mi ò balẹ̀ látìgbà tí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí bó ṣe ròyìn bàbá yẹn kí la fẹ́ ṣe torí gbogbo tó bá lè jọ gẹ̀dẹ̀ lọ èmi ò láìkí ẹ̀. sọfẹ calm down mo ti lọ wádìí ẹ ta ni bàbá yẹn wọn bí ya ẹrẹ tó bá jẹ wọn kò ní jẹ tù tó bá jẹ tírì wà láì tó àní àfọmà balẹ̀ ó ti ṣẹ̀mí tẹ́lẹ̀ bàbá yẹn kọ́ olóògùn mo kàn ṣeré ni. ìrè bá wò níwọ̀ tó sọ mi pé ohun tó máa bá wa fa ohun tó máa bá mi múlẹ̀ kò ní kókó mímí ẹ̀mí mi ò ní gbé. ọmọ búlù ẹ bá yọ sí ẹ̀yìn bá yẹ kí n ṣe ọlọ́mọ rí yẹ yọ o. bàbá pásítọ̀ tí ń bá mu màá ṣá ẹsẹ̀ ẹ̀ kan màá ṣá apá ẹ̀ kan àbí kí n ṣe pásítọ̀ yẹn. fara dúró. ẹ wọ ẹ̀yin guys ẹ mọ̀ tó ṣẹlẹ̀
ṣẹ̀rí iṣu mi mọ̀ pẹ́yìn tí ọ̀gá àríjì tó ṣàṣọ̀rọ̀ pé ká dúró ẹmọ tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ yẹn ò lè tó bẹ́ẹ̀ èmi nìkan sí gbádẹ́lì màá destroy mind tó ń ṣe ọmọ nítorí tó gbà fi pé ẹ dúró ọba rere yìí ó fún wa lóúnjẹ. àsìkò táwa fẹ́ sọ ẹ̀sọ́ rere fún rere yìí o àsìkò táwa máa ṣẹ̀sọ́ fún rere o. It's okay Fíjábí. bàbá. ọ̀nà tá a fẹ́ gbé gbà ni mo tún ní kó yọjú sí mi ó dẹ̀ tún wá sọ pé bàbá ayẹyẹ bàbá church. olórí burúkú ni kò lágbára. àlọ́ bàbá church kọ́ à. bàbá ò wá ni. bàbá jàǹjàlá kan tó wá síbi lẹ́ẹ̀kan báyìí kí ló kọ́ rẹ̀ nù. ọwọ́ ṣọ́sà. owó sọlẹ̀ wo lẹ́pẹ̀tẹ́ fi dára lẹ̀ gàràgà. nínú ìlú ọwọ́ dágbò bàbá ti wá ní bàbá wọn. èèyàn ńlá ni bàbá dẹ̀ máa kú ọ́ndẹ̀ dẹ̀ máa kú. sẹ́rí bó ṣe wà ẹ́ tó bá ní kí n dọ̀bálẹ̀ mú ẹ wà ẹ́ wà láì mi ò lè dádọ̀ mo gbọ́dọ̀ dé family house wa kí n lọ kó o gba family wa kájọ wá dọ̀bálẹ̀ ta ni ọwọ́ ṣọ́. Bánjí ṣùgbọ́n tí Fíjábí sọ ń sìn. mo gbọ́ bọ̀ mi ò gbà. má sọ bẹ́ẹ̀ mọ́ o gbọ́ o gbà báwo ọwọ́ ṣọ́ ló ń pè tó fi dára lẹ̀ gàràgà ó mọ nǹkan tó ń sọ ni ọwọ́ ṣọ́ bàbá ọwọ́ ṣọ́ tẹ́ ń wí yẹn a máa jọ débẹ̀ tá a máa lọ káwọ́ sókè tá a máa dọ̀bálẹ̀ wájú ẹ̀. a máa dọ̀ bàbá yìí o bàbá ńlá ni èèyàn ni. bàbá wọn. èèyàn kan so bí ẹgbẹgbẹ̀rún èèyàn. ọwọ́ ṣọ́ ọ bí yáyàn alójà gbójú gbọ́dọ̀ ojú ẹ kú. àpátápáàrà igi burúkú tó yẹ nínú. iná ńlá tó ń jó tómi ò lè pa tó á lè. àgbàdo ńlá tí ò ṣe tí nìyí. wálé bàbá o. ṣé ẹ ti ṣòṣì yín tán. bàmí ọ̀gá o. bàbá ọ̀gá o. wálé bàbá after you ọ̀sẹ̀ nílùú yìí bàbá o. kọ́ ọgbà ṣe o. bàbá àbẹ́tẹ̀ wa la wa táwọn bàbá yìí wá pè wá ipa àwọn kan ń yájú wọn ń gara sáwọn lórí ilẹ̀ wọn ìgbà tá a máa débẹ̀ tán dárúkọ yín a ní ha iná lẹ́ni bá wa nà irọ́ o àjẹsẹ́rú ẹ̀. ṣé ẹ̀dẹ̀ ti dé láti nà mí báyìí. ṣé ìgbà pé kálukú yín là ń nà ìyá rẹ̀ nílé. ẹ máa la nà ìyá yín. èmi ni mo lọ ké sí wọn pé kán jọ kán bá mi dọ́dọ̀ yín kí wọ́n sìn mí wá mo wá bẹ̀bẹ̀ ni ṣé rí ọ̀rọ̀ máa di ẹ́ ò máa wò di ìyá ẹ̀ ló mà ṣá àlejò dẹ̀rẹ́ ó kàn lójú ni kò fi ríran ẹ má ní mo pòwe níwájú yín sá ṣé rábúrò mi tó rú ìbílẹ̀ kan gbà tẹ́ wá sí sáìtì alákọ̀wé ni òun ò mọ̀ ń pa àṣẹṣe èmi ni mo mọ bí àgbà ṣe tó wọn dẹ̀ mọ̀ ń pa àṣẹṣe dáadáa torí ẹ̀ rí pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ mi ò rúdù ẹ ṣáà má bínú ẹ dáríjì wá ṣe rí pé lẹ́ẹ̀kan ìyẹn àbúrò mi yẹn ṣe rí pé èmi náà mọ̀ pé kọjá yìí ẹ rí pé ó dé level kan ó fẹ́ gba yín wúkì tó dẹ̀ tó fẹ́ fọ yín lẹ́sẹ̀ lẹ́nu but mo á wò pé kí ló ń ṣe àgbàlagbà mo fi bá wí. bàbá o bàdé bàbá o bàbá o. ó bí mi nú lẹ́kọ̀ọ́ rẹ̀ ń. ẹ má bínú ẹ jọ̀ọ́. fún mi ní wúkì. ó dá ẹ̀bùrẹ́ rẹ̀ ìfẹ́ fún mi ní wúkì náà bísọ́ wà. kò lè yọjọ́ wà ní sáìtì ọmọ èkó mọ́ nǹkan kan ẹ dáríjì mi ẹ jọ̀ọ́. àfi kó débi o àfi kí n rí ẹnu yìí ìgbín rẹ̀ fi bórìṣà àfi kó wá fi lọlẹ̀ lìbí. kó wá sọ́dọ̀ yín. báwa á débi á wá dọ̀bálẹ̀ àìjẹba orí pé mo ṣe ń rẹ̀ kan lé lẹ́ẹ̀kan. bẹ́ẹ̀ni. ṣé mo fẹ́ kí ọjọ́ túbọ̀ bò rárá kílẹ̀ ṣù fẹ́ẹ́rẹ́fẹ́ bí ilẹ̀ bá fi ṣú fẹ́ẹ́rẹ́fẹ́ báyìí kí mo parí ètò ilé ọ̀la kò ní mọ́ bá. bàbá ìjọ. èdè rí bá ìgbàmúdẹ̀ ti rí wọlé ẹ̀sìn ṣé ń runú mi ṣé ò rọlẹ̀. mo dúpẹ́ sá. ó jọ bí pọ́nmọ́ àgbàrí ẹ lóòótọ́ àfi kó wá kó wá dọ̀bálẹ̀. àwa bàbá àwa sá àwa ẹ ṣé mo dúpẹ́ sá ẹ ṣé wọ́n máa lọ ní ẹ sá àwa sá àwa. ẹ̀yin la gbé kẹ́ la bá ń pọn mi kékeré la pọn mi ẹ pọn mi sí gbogbo àgbàlá.